orí ní í ṣe ni tá a dádé owó, orí ní í ṣe ni tá a tẹ̀ pa ìlẹ̀kẹ̀, orí náà ló ṣe mí àtètè ní ìran tí mo fi ń gbélé ayé ṣe rere. tó láṣẹ Èdùmàrè gbogbo wa pátá la ó máa gbélé ayé tá ó máa ṣe rere. mo tún kí yín o, mo kí alára, mo kí ajérò, bẹ́ẹ̀ gẹ́lẹ́ mo kí ọwọ́ àràngún àga àjọbọ̀ ọlọ́run akọ́dá aṣẹ̀dá alápá kábíkábí. ẹ tún káàbọ̀ sórí ètò Yorùbá dùn ká eégún aláré. eégún aláré Yorùbá dùn ká. ṣàró àwọn gánimí ọmọ oníbó ẹja, ṣàró gbágbà ìyàwó àtàrúgbó ṣe lóge, ọmọ ṣàró ọ̀gbẹ́ tòjú tẹ̀rùn oníbó àwọ̀ ọ̀wọ̀ tán ìbú gbogbo ní jẹ́ lómi. mo ní Adébùkọ́lá ni èmi jẹ́ owó labí ni bàbá tó bí mi lọ́mọ. ìwé eégún aláré là ń kà lọ́wọ́ láti ọwọ́ Láwùyí Ògúnníran. Ọ̀jẹ́ládé di baálé Àrẹ̀kú eégún orí kẹta àti dé ojú ìwé 84 níbi tí Dúdúyẹmí tó ti ṣe kísà fún Ọ̀jẹ́ládé. ó ní kó tún ìtàn sọ nípa bí bàbá òun ṣe di màálù ń jágbó ká, ó mẹ́nu lé lẹ́yìn tó ti fa ìwo yọ, ó ti sọ̀rọ̀ sí wújẹ́wújẹ́. Ọ̀jẹ́ládé ò mọ̀ lè sọ̀rọ̀ o, gbogbo bí ajá ni. ṣùgbọ́n ẹ má jà gbàgbé pé ìyàwó rẹ̀ Àṣítù òun náà ti pọ̀fọ̀ ó tún fi ẹ̀sà pé ọkọ rẹ̀. ibẹ̀ la bá dé léyìí tá a kà gbẹ̀yìn. ẹja máa tẹ̀síwájú ní ojú ìwé 84. bí Àṣítù ti pe ọkọ rẹ̀ báyìí tán ni ọkọ rẹ̀ náà tí wọ́n ti gbà lóhùn fi ẹ̀sà dá lóhùn pé ó ṣé mo dúpẹ́ o olùfẹ́ mi, àkànbọ̀yà ajá ní Ṣàngó ló ní iṣẹ́ rẹ̀, kùrukùru kò lè gbọ̀nà kó tún gbanú gbẹ́mọ́, ogun tí kò gbójú bàbá ẹni mú ni kì í gbẹ̀yìn bàbá ẹni mú ni. èmi Ọ̀jẹ́ládé ló sọ bẹ́ẹ̀ ń yọ ọ wí. súnmọ́ ọ̀hún bí a bá kan ògiri bàbá ẹni a máa dúró gbọ̀ngbọ̀n. èmi Ọ̀jẹ́ládé ọkọ Àṣítù tó dára bíi sábàrúmọ́, orí mọ́ ògùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀. bí Ọ̀jẹ́ládé ti lanu tí ó ń sọ̀rọ̀ ní ariwo tí ó kàyéfì sọ láàrin àwọn òǹwòran pẹ̀lú àtẹ́wọ́ tó gàgàrà. wọ́n sì ń kan sáárá sí Àṣítù ìyàwó Ọ̀jẹ́ládé pé obìnrin bí ọkùnrin ní ṣe. nígbà tí ariwo yìí rọlẹ̀ ní Ọ̀jẹ́ládé tún kẹnu bọ ẹ̀sà, ó ń sọ pé ẹ rójú ayé àbẹ́ẹ̀rí, ẹ wá wàgbà ìyá tó ń sọmọnú ẹ lóògùn. ẹ jẹ́ ká ronú nítorí Ọlọ́run. ènìyàn tó gbẹ́ kòtò ìbàjẹ́ fúnra rẹ̀ ni ó jìn sí bọ́lọ́run fẹ́. ìkà kò pé ẹ má jẹ́ àṣekà. gbogbo igi tá a bá lọ́ nílé ayé gbogbo rẹ̀ ni ó so èso fún wa jẹ. ènìyàn kò ní gbìn ká kó má padà kákà níjọ́ ọjọ́ bá pé. Dúdúyẹmí ṣó ń gbọ́ làbárè mi dáadáa. ìwọ ló díjú tó fún mi léèwú gùdùgbẹ ni mo bá dàbọ̀ fún ọ lébò tòró, ṣebí wọ́n tá a nílàjọ fúnra wa. Dúdúyẹmí ó wà bá mi dé àbí kan nílé ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́ nílé Ọlálọ́mí. ìyá ọba tó gún wà lórí ìtẹ́ ni ọmọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. bí Ọ̀jẹ́ládé ti ké sí Dúdúyẹmí pé kí ó kí ọba ni Dúdúyẹmí bọ́ sójú agbo. ṣùgbọ́n bí ó ti gbẹ́nu sókè láti kọrin, kàkà kí orí jáde lẹ́nu rẹ̀, ikọ́ ni ó ń wú. bí ó ṣe ti dẹnu kọlẹ̀, ẹ̀jẹ̀ ni ó ń jáde lẹ́nu rẹ̀ bí ìgbà tí àmúnú bá ń ṣẹ́ nímú ènìyàn. bí àwọn òǹwòran ti rí èyí ni gbogbo wọn ń wo Ọ̀jẹ́ládé pẹ̀lú ìyanu pé ohun ẹnu lásán ló fi sọ Dúdúyẹmí di ìdàkudà kalẹ̀. ẹ̀jẹ̀ sàǹdà yẹ̀ lẹ́nu Dúdúyẹmí ni. nígbà tí ó ṣe, ó jókòó síbì kan, ó sì bẹ̀rẹ̀ sí gbọ̀n mọ́lẹ̀ ni ìyàwó àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bá bẹ̀rẹ̀ sí lo oríṣiríṣi egbòogi fún un. bí wọ́n ti ń ṣe èyí, ijó ni Ọ̀jẹ́ládé àti Àṣítù ìyàwó rẹ̀ ń jó kiri ojú agbo tí wọ́n sì ń kọ onírúurú orin. ijó wọn náà ṣàǹtarì tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò tilẹ̀ rojú wo Dúdúyẹmí níbi tó ti ń gbọ̀n mọ́lẹ̀ mọ́. àwọn tọkọtaya oníjó àjòkára náà ni wọ́n ń wò. ọba pàápàá ti fi ojú rẹ̀ fún ìran pátápátá. òun náà kò tilẹ̀ wo Dúdúyẹmí tí ń gbọ̀n mọ́lẹ̀. ṣùgbọ́n nígbà tí ó pẹ́ tí Dúdúyẹmí ti ń gbọ̀n mọ́lẹ̀ tí gbogbo egbòogi ẹ̀rọ tí wọ́n ń lò fún sì ń já sí pàbó, ni ọ̀kan nínú àwọn ìjòyè ọba tajú kan rí i níbi tí ó ti ń gbọ̀n mọ́lẹ̀. ó fi ọwọ́ tọ́ ọba pé kí ó wá bí yóò ti ṣe Dúdúyẹmí sí nítorí pé ó fẹ́ jásẹ̀. ọba ké sí Ọ̀jẹ́ládé. nígbà tí Ọ̀jẹ́ládé dé ọ̀dọ̀ ọba, ó fà á lọ́wọ́ sókè, ó sì fi hàn gbogbo ìlú pé Ọ̀jẹ́ládé ti gbẹ̀yẹ mọ́ Dúdúyẹmí lọ́wọ́, òun sì ti fi ṣe baálẹ̀ Àrẹ̀kú eégún. ariwo ta gèè, wọ́n sì yòǹbó ọba pé ó mọ̀ ọ́n yàn. lẹ́yìn èyí ni ọba bẹ Ọ̀jẹ́ládé pé kí ó fi Dúdúyẹmí yá òun.
nípa títú sílẹ̀ nínú ìdè àgbákò tí ó wà. Ọ̀jẹ̀ẹ́làdé bẹ̀rẹ̀ sí fi ẹ̀sà sọ pé Dúdúyẹmí tara gbéra ńlẹ̀ ó dìde ohun tá a wí fọ́gbọ́ lọ́gbọ́ gbọ́. Ọmọ àmọ́ ó ìkọ́ gbéra ńlẹ̀ ó dìde ọ̀rọ̀ tá a sọ fún gbà nígbà gbà. Ọ̀rọ̀ tó kété bá sọ fúnlẹ̀ nílẹ̀ ẹ gbọ́. Dúdúyẹmí gbéra ńlẹ̀ ó dìde ọjọ́ ń lọ. Dúdúyẹmí ìkọ́ ọmọ okùn ọlá. Dúdúyẹmí gbéra ńlẹ̀ ìwọ ní ń bá wí. Bí Ọ̀jẹ̀ẹ́làdé ti sọ bẹ́ẹ̀ tán ni ó bá fi orin bẹ́ẹ̀ pé ìkòkò tó fojú dẹ̀yìn á fọ́ o. Obìnrin tó fojú dòrò orò ó gbé. Bí Ọ̀jẹ̀ẹ́làdé ti dárin báyìí ni àwọn oníbàtà rẹ̀ fi ìlù sí. Ni Ọ̀jẹ̀ẹ́làdé àti ìyàwó rẹ̀ Àǹsẹ́tù bá tún mú ijó jó. Ohun tí ó wá ya gbogbo ènìyàn lẹ́nu ni pé bí Dúdúyẹmí ti dìde lẹ́yìn tí Ọ̀jẹ̀ẹ́làdé tú sílẹ̀ tán, ojú agbo ló bọ́ sí. Ní òun náà bá bẹ̀rẹ̀ sí jó sí ìlù tí Ọ̀jẹ̀ẹ́làdé ń jó. Bákan náà ni wọ́n tún dìjọ ń kọrin tí Ọ̀jẹ̀ẹ́làdé ń kọ pé ìkòkò tó bá fojú dẹ̀yìn á fọ́ o. Obìnrin tó fojú dòrò orò ó gbé. Nígbà tí àwọn òǹwòran tún rí èyí wọ́n bẹ̀rẹ̀ sí ro oríṣiríṣi èrò sí i. Àwọn kan sọ pé oògùn tí Ọ̀jẹ̀ẹ́làdé fi mú Dúdúyẹmí ni kò tíì tán lára rẹ̀ ni ó tún fi ń bá a jó. Wọ́n ní ó ti fi oògùn náà gba ọpọlọ orí rẹ̀ ó sì ti di ẹni tí kò mọ ohun tí ó ń ṣe mọ́. Ṣùgbọ́n àwọn mìíràn kò rò lọ báyìí. Àwọn tún rò gba ọ̀nà mìíràn pé ńṣe ni Dúdúyẹmí ń fi ijó tó ń jó náà bo ìtìjú rẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní nígbà tí ọpọlọ rẹ̀ kò mọ ọ̀nà odò mọ́ ni ó dà á sí awúdu. Báyìí ni àwọn ènìyàn ń ro ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ sí i. Nígbà tí Ọ̀jẹ̀ẹ́làdé jó dé ọ̀dọ̀ ọba, ọba fi hàn Dúdúyẹmí pé Ọ̀jẹ̀ẹ́làdé ni ó yàn gẹ́gẹ́ bíi baálẹ̀ àrẹ̀kú eégún. Ó sì pàṣẹ pé kí Dúdúyẹmí dọ̀bálẹ̀ fún un. Dúdúyẹmí pa àṣẹ ọba mọ́. Ó sì dọ̀bálẹ̀ gbalaja níwájú Ọ̀jẹ̀ẹ́làdé láti fi hàn pé ó ti gbà á ní ọ̀gá rẹ̀. Nígbà tí àwọn òǹwòran tún rí èyí wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọ̀jẹ̀ẹ́làdé pé òrìṣà bí Ògún kò sí mọ́ ní tòótọ́. Nígbà tí ọ̀rọ̀ náà tilẹ̀ ká àwọn kan lára wọ́n bọ́ sí ojú agbo wọ́n gbé Ọ̀jẹ̀ẹ́làdé lé èjìká wọ́n sì ń gbé e kiri ojú agbo. Nígbà tí àwọn oníbàtà rí èyí ni wọ́n tún da ìlù bolẹ̀. Ní Ọ̀jẹ̀ẹ́làdé bá tún já bàtà léjìká géńdé tí ó gbé kọ́rùn. Níbi tí ijó náà ti ká Ọ̀jẹ̀ẹ́làdé lára lọ́rùn ọlọ́rùn tí ó sì ń já bàtà ní kárakára ní ọkùnrin tí ó gbé kọ́rùn náà ti já sínú kòtò kan. Ṣùgbọ́n kí ọkùnrin náà tó kanlẹ̀ Ọ̀jẹ̀ẹ́làdé ti fi òkìtì ọ̀bọ ta àtàpò sí gegele. Àwọn èrò tún hó nígbà tí wọ́n rí èyí. Lẹ́yìn èyí ni Ọ̀jẹ̀ẹ́làdé bẹ̀rẹ̀ sí fi ẹ̀sà dúpẹ́ lọ́wọ́ ọba pé ẹ ṣé mo dúpẹ́ o bàbá mi, ilé kò ní jó mọ́ ọ lórí. Ẹni ẹlẹ́ni kò ní gba ṣe rẹ̀ ṣe, ẹ̀gbà ò ní gbárí ọwọ́ rẹ̀ dànù. Èyí tó rí ní jójú. Kọ́lọ́run má gbọ́n pàǹtí dá sí fún gbogbo wa. Wọ́n wàá gbalẹ̀ yèyé rẹ̀ lọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. Ìwọ lọ máa bí ṣùjọ́ kọ lóko ìyẹ̀rú ọ̀kín ọmọ àríjà ṣòro. Akẹ́rù ní mọ bí òkú ọ̀pẹ, amọ̀kòkò ní mọ bí amọ̀ gbé pọ̀. Ojú ti dáródáró onímọ̀ká. Ó dáró tán ọwọ́ ẹ̀ dúdú. Aró dúdú aró ìyábù mú. Aró dúdú aró ìyábù wẹ̀. Aró dúdú aró ìyábù bọ́jú. Ọlá lọmí ọmọ iṣu gbádági tí olóko lẹ́nu. Ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. Òtòṣì ọ̀fà ní fọwọ́ làkà ìjẹ́jẹ́. Olówó ibẹ̀ ní fọwọ́ láró. Òòṣàjẹ́ ńlá lọ́fà. Òòṣàjẹ́ ńlá níyẹ̀rú. Kémi náà ò mọ́wọ́ láró. Kí n mẹ́sẹ̀ láró. Ọ̀fà ìmọ̀ká. Ọmọ àyèjì. Ọmọ ìjàkan tí wọ́n ń jà lọ́fà nílé ọlá lómi. Ó ṣojú poro nínú oko. Ó ṣojú agbélẹ̀já rárá. Ó ṣojú lápò burúkánú oko. Ó ṣojú agùnmọ̀nà lọ́fà. Èrè lágbélẹ̀já rárá. Iṣu ni lápò rubukánú oko. Àgbàdo làgùnmọ̀nà lọ́fà. Àríjà gbéléjú. Àríjà ṣòro. Ó ṣé mo dúpẹ́ o bàbá mi. Ọ̀jẹ̀ẹ́lànàdé ọmọ ìyá Dùn-Ún ní relé. Bí Ọ̀jẹ̀ẹ́làdé ti dágbére fún ọba tán ni ọba mú ọmọbìnrin rẹ̀ kan ó sì fi ta á lọ́rẹ. Lẹ́yìn èyí ni Ọ̀jẹ̀ẹ́làdé tún kìrì mọ́ ọpẹ́ dù lọ́wọ́ ọba pẹ̀lú ẹ̀sà pé ó ṣé mo dúpẹ́ o bàbá mi, kádé ó pẹ́ lórí rẹ̀ apẹ̀rẹ̀ adé, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ọba. Wọ́n ti lóhùn fúnni nílẹ̀ ni ò pé ká kú,
ẹni tó fúnni lọ́mọ kò pé àjà àjẹrun bí iṣu. Ó ṣé mo dúpẹ́ o bàbá mi, ẹni aṣelóore tí ò dúpẹ́ kò ṣe kò yá. Bí ọlọ́ṣà kẹ́rù ẹni lọ ni, ó ṣé mo dúpẹ́ o yẹ̀rú ọ̀kín. Gbogbo ẹni tó dúró ẹ bá ń dúpẹ́. Gbogbo ẹni jòkó ẹ bá ń kí bàbá mi, yẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. Mo jó ọba fún mi lọ́mọ. Mo ṣọ̀jẹ̀ títí débi ilẹ̀ gbérọ̀ mo máyà wálé. Ẹ tẹ́tí ẹ gbọ́ jọ̀mọ́ wa. Orí ní ṣe ni tá a dádé owó, orí ní ṣe ni tá a tẹpá ìlẹ̀kẹ̀. Orí náà ló ṣe mí àtètè níran tó bá fi fún mi lọ́mọ. Ọba kẹ́ẹ̀pẹ́ o, yẹ̀rú ọ̀kín mo dúpẹ́. Bí Ọ̀jẹ́ládé ti dúpẹ́ lọ́wọ́ ọba tán ni ó yíjú sí oníbàtà rẹ̀ ó ní, ilé yá o oníbàtà mi. Àlùfilọ́mọ lọ́wọ́ oníbàtà mi, afínjú onílù tí fàrán ṣọṣán. Wọ́n ní bá a bá rẹ̀ ibi tá a lówó lọ́wọ́, bá a bá rájò tá a gbé bẹ́ẹ̀ lọ́rọ̀, bá a bá là tán ilé baba ẹni là á kọ́ là á lọ. Ilé yá o oníbàtà járelé. Bí Ọ̀jẹ́ládé ti wí báyìí fún oníbàtà ni oníbàtà náà já ìlù sí i. Ní Ọ̀jẹ́ládé bá nawọ́ sí pé kí ó dúró. Nígbà náà ni ó kọjú sí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì fi ẹ̀sà sọ fún wọn pé, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin torórin tálùkù bá dá lọ́mọ rẹ̀ gbé. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa. Orin yìí ni wọ́n kọ tí wọ́n fi mú ọ̀nà wọn pọ̀n sí ìlú wọn pẹ̀lú ijó àjòtọ̀nà. Bí ó ti ń lọ ní ọ̀pọ̀lọpọ̀ èrò tí ń wòran tún gbà tí àfi ìgbà tí wọ́n bá kó ẹ̀yẹ délé gbangba. Bí ó ti kù dẹ̀dẹ̀ kí wọ́n wọ̀lú ni ẹnìkan tí ó tó ọkùnrin nínú àwọn ènìyàn náà gbé Ọ̀jẹ́ládé kọ́ èjìká rẹ̀. Ní àwọn ènìyàn yòókù bá fi orin bẹ́ẹ̀ pé, àmóyè yìí jẹ lónìí ìwọ nà, ìwọ ń pápá ìwọ nà. Orin yìí ni àwọn ènìyàn náà kọ títí wọ́n fi wọlé baálẹ̀ ìlú, tí Ọ̀jẹ́ládé sì lọ fi àbọ̀ fún baálẹ̀ wọn. Baálẹ̀ kì í, ó yìn ín fún gbígbé ìlú rẹ̀ ga ní ọ̀nà tí ó mọ̀. Ó sì ké sí gbogbo ènìyàn tí ó wà níbẹ̀ lọ́jọ́ náà láti fi ìwà Ọ̀jẹ́ládé ṣe àwòkọ́ṣe. Ó ní kí oníkálukú sa ipá rẹ̀ ní irú ọ̀nà yòówù tí Olódùmarè bá kọjú rẹ̀ sí, láti fi gbé ògo ìlú rẹ̀ ga. Lẹ́yìn tí baálẹ̀ yìn Ọ̀jẹ́ládé tán, ó kọrí sí ilé àwọn ọ̀jẹ̀ tí ó wà ní ìlú láti jábọ̀ fún wọn bákan náà. Àwọn náà sì kan sáárá gidi sí i. Nígbà tí Ọ̀jẹ́ládé padà dé ilé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó wá láti kí i. Gbogbo àwọn eégún aláré tí ó wà ní ìlú náà wá kí i. Nígbà tí wọ́n bá ṣẹ̀yẹ tán tí oníkálukú ènìyàn sì fẹ́ padà lọ sí ilé rẹ̀, ó náà fi ẹ̀sà dúpẹ́ lọ́wọ́ wọn pé, ẹ dúró ná, mo fẹ́ ṣe nàsíhà kan, gbogbo yín ẹ máa gbọ́ mi. Gbogbo ẹni dúró ẹ kú ìdúró, ẹni bá ṣẹ̀ṣẹ̀ dé ẹ kú àgbọ́dì ìdè. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo. Ọlọ́run ọba ló ń bẹ lẹ́yìn àwa akọmu, aláwùrà ló ń bẹ lẹ́yìn ajẹ́wàsùn. Kò ṣégi kò ṣekù mọ́ ní ń bẹ lẹ́yìn alágídí. Ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan. Bí kò bá sígi lẹ́yìn ọgbà wíwo ní wo, orí yín náà ló wà lẹ́yìn mi. Nígbà tí mo kọ́ dèrè lákọ̀ọ́kọ́ ọjọ́, ìgbà tó yá tí mo tún ka àgbákò kan, orí yín tún kó mi yọ. Àṣẹ̀yìnwá mo padà ṣáájú mo kórè wálé. Ohun gbogbo lọ́wọ́ orí ni. Gbogbo kìsà tẹ̀dá ó ṣe lókè èèpẹ̀ ló kúkú ń bẹ lọ́wọ́ orí. Orí lóníṣe oníkálukú. Àyànmọ́ ọ̀pìn orí kò gbóògùn. Gbogbo ń tẹ̀dá ó dà bódò ọ̀la ṣe bọ́wọ́ orí ní tí wá. Ǹjẹ́ mo dúpẹ́ jọ̀mọ́ wa gbogbo. Mo tún dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Ọ̀jẹ̀lárìnàká ọkọ ìyá Dùn-Ún ni òun lè eégún aláré abikoko létí aṣọ. Afínjú ọ̀jẹ̀ tí dúnkòwé lórí eégún. Orí mọ́ògùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀. Òun náà ń gbọ́ mi lájùlé ọ̀run gbogbo bí mo ti ń sọ. Àkàndé Ògún tó lọ síbi ẹlẹ́kọ̀ọ́ ọ̀run gbé ń polówó. Ẹ tẹ́tí ẹ gbọ́ náà sí àmì dáadáa. Ọ̀jẹ̀ládé ń sọ bó tó ẹ máa gbọ́. Gbogbo ohun tá a bá ń ṣe láyé, ó yẹ ká láforítì kún. Béènìyàn kò láforítì títẹ́ ní tẹ́. Ojú tó rérin ti rọ́bà erin, ojú tó rẹ́fọ̀n ti rágbá ìmọ̀dò. Gbogbo ojú tó ríbi tí kò fọ́,
yóò ríre lẹ́yìn ìwá ọ̀la ni Ọ̀jẹ̀ládé ló ń sọ bẹ́ẹ̀ ọmọ bàbá eléégún. ẹ ṣé mo dúpẹ́ o jànmọ́ wa, ẹ kú ìjókòó ẹ kú apẹ́tì. ikú kò ní sọlé ẹ̀yìn dòfo, àrùn kò ní sílé ẹ̀yìn wọ̀. gbogbo wa pátá la èrè jẹ èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà. ẹ ṣé mo dúpẹ́ ẹ ò ní láburú rí. báyìí ni Ọ̀jẹ̀ládé ṣe bá àwọn ènìyàn náà sọ̀rọ̀ tí oníkálukú sì gba ilé rẹ̀ lọ. láti ọjọ́ náà ni Ọ̀jẹ̀ládé ti di àgbà ọ̀jẹ̀ tí ó ń jókòó sílé, kò lọ sí òde idán mọ́. àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ló kù tó ń lọ, tí wọ́n sì ń darí láti jíṣẹ́ fún un. yàtọ̀ sí èyí, ọwọ́ Ọ̀jẹ̀ládé pàápàá ti ba ẹrù àti ẹ̀bùn ní gbogbo àsìkò tí ó fi ń pidán. ó ti ipa bẹ́ẹ̀ di oníṣòwò pàtàkì ní ìlú rẹ̀. kò sì sí ẹni tí ó ní owó, ọlá, oògùn àti iyì jù lọ àfi baálẹ̀ ìlú. ayé jẹ̀lẹ́ńkẹ́ ni Ọ̀jẹ̀ládé sì ń gbé. ẹ ṣé mo dúpẹ́ gbogbo jànmọ́ wa, kò sóhun tó bẹ̀rẹ̀ tí ò ní parí. gbogbo wa ló ti róhun tó ṣẹlẹ̀ lójú òde gbangba nínú ìwé eégún Aláré. látọwọ́ Ọláwìyí Ògúnníran títí ìgbà mẹ́ta ó tún máa pàdé. Adébùkọ́lá yín náà rèé, mo ní Owólabí ni bàbá tó bí mi lọ́mọ, ṣàró àwọn Gáà ni mí. èmi lọmọ oníbú ẹja, ṣàró ọgbẹ́ tó jò tẹ̀rùn, oníbú àwọ̀ ọwọ́ tán ibú gbogbo oníjẹ́ lómi. mo lẹ́ni tó bá mi dé ṣàró àwọn Gáà, ṣùkùṣùkù ẹja la ó fún jẹ. èèyàn tí ó bá mi dé ṣàró àwọn Gáà, egungun ẹja ni ó jẹ. èmi lọmọ gbígbámòde dára, ìgbámòde bàjẹ́, ọ̀kan ńlá abojú pupa. pupa kò wálé bàbá Ògúnbọ̀dé, àníyá lọ́rùn oko kú bàbá yóò yin ìpàdé wa láyọ̀ láyọ̀.